Àròjinlẹ̀ òwe Yorùbá. Ọdún tuntun la wà yìí o. Mo sì gbà ládùúrà wípé ọdún tuntun tá a bẹ̀rẹ̀ yìí yóò sàn wá sówó, yóò sàn wá sọ́mọ, bẹ́ẹ̀ ni yóò sàn wá sí àìkú baálẹ̀ ọrọ̀. Mo kí wa káàbọ̀ sórí ètò wa Àròjinlẹ̀ òwe Yorùbá. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé mẹ́ta náà ni lọ́sẹ̀. Òwe àkọ́kọ́ tí mo mú wá fún wa lọ́sẹ̀ yìí sọ wípé ohun tí kò bá sọnù a kì í fagídí wá. Ohun tí kò bá sọnù a kì í fagídí wá. Òun lòwe àkọ́kọ́ fún ọdún tuntun yìí. Òwe ẹlẹ́ẹ̀kejì wípé orí ẹni ní í ṣe ni, orí olórí kì í ṣènìyàn. Lòwe ẹlẹ́ẹ̀kejì. Orí ẹni báyìí ní í ṣe ni, orí olórí kì í ṣènìyàn. Òun ni òwe ẹlẹ́ẹ̀kejì. Òwe ẹlẹ́ẹ̀kẹta wípé tí àṣedànù ò bá ní pọ̀, ẹni aṣoore fún kò ní mọ̀ ọ́. Òun lòwe ẹlẹ́ẹ̀kẹta. Àwọn òwe mẹ́tẹ̀ẹ̀ta tí mo mú wá fún wa ní ọdún tuntun yìí rèé. Ká lọ ṣiṣẹ́ lé lórí dáadáa. Kó tó di pé wọ́n máa lọ lọ́sẹ̀ yìí, ẹ jẹ́ n sáré rán wa létí àwọn òwe mẹ́tẹ̀ẹ̀ta tí mo nà sílẹ̀ fún wa lọ́sẹ̀ yìí. Òwe alákọ̀ọ́kọ́ sọ wípé ohun tí kò bá sọnù a kì í fi agídí wá. Èkejì wípé orí ẹni ní í ṣe ni, orí olórí báyìí kì í ṣènìyàn. Ìkẹta wá wípé tí àṣedànù ò bá ní pọ̀, ẹni aṣoore fún kò ní mọ̀. Àwọn òwe tí mo mú wá fún wa lọ́sẹ̀ yìí rèé. Kó tó di pé wọ́n ó máa lọ, ẹ má gbàgbé o láti tẹ àwọn àtẹ̀ránṣẹ́ jíṣẹ́ lórí àwọn òwe wọ̀nyí, bí a ṣe lè lò tàbí ìtumọ̀ rẹ̀ bó bá ṣe yé wa sí. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé iléeṣẹ́ ìránṣẹ́ Cfrodram kì í bá wọn héèrà tí kò nọ́mọ nínú. Bí ẹ bá ti gbà, a ó jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ọ̀gángán igi náà lẹ ti sọ àáké yín sí. Mò ń lọ lọ́sẹ̀ yìí o. Òdú ni mí, n kò ń ṣe àìmọ̀fólókò yín. Èmi náà ni arákùnrin yín, ọmọ yín Oyewolu Zaccheaus, gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ mí ní Cfrodram. Lórí ètò Àròjinlẹ̀, mò ń lọ lọ́sẹ̀ yìí. Bí mo ti ń lọ tí mò ń bọ̀ náà ni wọ́n máa bá yín títí di ọ̀sẹ̀ tó ń bọ̀. Àlàáfíà Ọlọ́run kó má ṣe fi ẹ̀yin àtèmi sílẹ̀. Ó dàbọ̀. Àròjinlẹ̀ òwe Yorùbá.